wá mẹ́ran. Uncle Jackson, ẹ̀yin ò fẹ́ jẹun. Ẹ̀yin tó pé ẹ máa ń yọrun jẹ lórí oúnjẹ mi. All of a sudden ẹ fẹ́ jẹun. Sweetheart, come and join me. Kí ló máa ń ṣe ẹ ná? No, ọkọ̀ sọ tó ń ṣe ẹ ná. Jẹun tiẹ̀, ìwọ ti jẹ tiẹ̀. Ó fọ́ dé fún láǹfààní láti jẹun tó fẹ́ jẹ. Ó ní kí n mẹ́ràn jẹ ni. Kí ni ìrẹsẹ̀ dandan kó mẹ́ràn jẹ? Sweetheart, jẹ́ ẹran jà. Báwo kí ló ṣe ẹ̀? But that mo ṣe máa báyàwó mi jẹun náà. Ṣé o yẹ kó dásìkò yìí? Ṣé díẹ̀ ló ṣe sọ pé kí n jẹun? Mo ní mi ò jẹ. Mo ní kí Jackson jẹun. Ó lóun ò jẹ. Why you? What is it? Kí ló ṣẹlẹ̀ daddy? Mẹ́ran kò jẹ́. Ayé sọ pé máa gbẹ lójú o. Kí ló ṣe? Jẹ́ kó jẹ tó fẹ́ jẹ. Jẹ́ kó jẹ tó fẹ́ jẹ. Ọkọ mi fẹ́ bá mi jẹun, ẹni kó má jẹ. Kó má jẹ. Ìwọ ló ló jẹ lójú wa ká jẹ báyìí.